Happy birthday. Love to ojo pere le ni je Abiola ojo bi re le ni o October first it's a birthday ani ojo pere le ni je ijo ti ya se ojo yo re le ni je ti o ni o ojo pere le ni je pere le ni o ayo ojo bi re le ni je ojo yo re le ni je alo try on la ojo Oya, e ba mi pe bologun eru. E pe bori wo fa ogun ago. E ba mi pe bologun eru. E ba mi pe bori wo fa ogun ago. Lo fe to lojo ibi ni igba odun odun kon ni. Oya e ba mi pe o. E pe dada mi o lojo bi odi. Abiola po le ti ni ori owo lo wa bi mo si to mi wa bi o lo lo fun ju si bi o lo je bi oni sista lo be bi o la to du dari bi o ga ni bi o ga ni po do bi amuni lara do bi o sista lo be bi o happy birthday bi o happy birthday to you bi o lo je ibi oni bi o fun won to bi e o ri pretty mama bi o sexy mama bi o lo je ibi oni bi o la Abiola Egba li sabi agbo pa kala shali le re o la be olumo Abiola Egba mo de morire Egba mo de morayo eh odu ti ko Egba ba e de lu Egba ri le baba to bi Olorun Legalisa, eh agbo pa kala eh omi ri jo mu ola aridi ogo loju ogun let's go Omo ni dudu o si nile pa to wa nile e mo be si rara eyi lo ma jo pe ma jo pe ko yo la o be ru ni si e ko de le si ni mo so o to se ni meka te ti se ni lu egba a ni wo mu se mu se eyi mo mi odogun o Bello to Calafa, hey, go kill Lumo. Mrs Abiola, oh,